arekete loruko ti won pa aye orisikiti male loruko ti won pe wo esu odara na toko mi o ebo ru lo pa lo to te ku se tori yin olu fi adaji si won na kukuri won emi na da wo wo duro ko lati to kan ko ti so fun mi tele nsin lati jade ore o agba de baraja da ta ko le bayi ta ki Jesu nikan ni agbara to le gba yan lowo eru oru ta tun la lagbara leyin awa awa ta mo ti ye jere jere ta npe pe aye tin tani ta awa ye lo oru